Ogbeni bosi bai bosi bai bosi bai. Ah kilo sele gba de mi pe mi. Owo mi to koda. Eh? Mi ko wo yin. Abe mo ten ta lo ko wo yin. Ah, nigba ti mo ko wo sori gan ti mo ri, se mi mo ti mo ko mi si ni. Ara bo ti na wo nje yen lo wo yin o. Kilo wo mi. Ah. Ape se ape meta ni abi ape merin. A de ku se mejo ni. Emi ati enikan na ni. E je bi. Eh, wa gbona woju mi. Bi e mo ko